Adéyẹmí lórúkọ mi. A wà lórí iṣẹ́ Oṣó látọwọ́ Ṣẹ́gun Ògúngbè. Story Oṣó kò ṣe sọ. Lólè títí máa sọ fún yín ni pé tí Oṣó bá jáde kí everybody jáde wá láti wá wo Oṣó. Ipa tí mo kó role tí mò ń play nínú Oṣó, character mi gangan ni Oṣó. Oṣó ni mí, èmi lọ máa jẹ́ òun. Yeah, okay. Oṣó ń bọ̀ sí sinimá láìpẹ́ láì jìnnà látọwọ́ Mr. Ṣẹ́gun Ògúngbè. Ẹ jọ̀ọ́ ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín náà ni pé everybody jáde láti lọ wo Oṣó. Kẹ́nìkan sọ fẹ́nìkan, kẹ́nìkan sọ fẹ́nìkan pé okay, Oṣó ti jáde. Mo ń promise pé nǹkan tẹ́ máa bá nú ẹ̀ ṣá. Àbí kí n sọ story yẹn díẹ̀ fún yín. Okay, story Oṣó bẹ̀rẹ̀ láti ìpàdé mi sinimá kẹjẹ ká wo Oṣó. Kò jù bẹ́ẹ̀ lọ, God bless you guys. Actually, láti tọ́kì ẹ̀yìn lẹ́yìn. No. I'm good. Sorry, my brother. I'm good. Don't worry. Stop moving your things to the Make up. Ó yí sáà sí ní Bẹ́ẹ̀ ni, mo fárun tó ti kán torí ilé ògbó náà ti sọ fún owó ilé ìlọlù ilé ìlókè. ẹ̀yìn sọ ìgbà tí Oṣó sùn ìgbà tó Oṣó sùn nínú ẹ̀ shift. ṣe máa fix ìkànnà kan tó kù. Ìkànnà wà fix ilé ìlókè lóyè. Ẹ bá mi sáré rà bẹ́ẹ̀ ọjà mo fẹ́ wo continuity. Ó yà. tó tẹsẹ̀ ní ọwọ́ dà. Ọwọ́ àlọ́ mi. Àgbàyà ni ẹ́. Ìwọ náà ò kàn tó lù tẹ̀. Ẹ bẹ̀rẹ̀ láti. Bá gbé ẹ̀jẹ̀ bá gbé gidi kò mú fọ́nra tí bọ̀dá fẹ́ mo fẹ́ sùn tí ayé tẹ́gbẹ̀ yẹn. Ó má lọ kọ̀ra mo mẹ́ta pé ó ń bínú tó fẹ́ mi ẹsẹ̀ yẹn. Mo kọ́ má dẹ̀rù kọ̀ra mọ́ mi. Ẹ wá bẹ̀rẹ̀. Wá bẹ̀rẹ̀ láti ẹgbẹ́. Ó yá Hope. Hope mírọ̀ fún bọ̀dá fẹ́ mi. Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ok, ó yá kíní yẹn dà. A ní ògbà wá lọ́wọ́ ẹ̀. Kọ́lé ìjọ ìgbé ìbàtà ń bẹ̀rẹ̀ ìgbẹ́. Kí ni ẹ̀rọ ṣe sí? Kí ló fẹ́ ṣe? Ìwọ orí mi. Kò sí nígbà kan wọ́n ẹ̀kọ́ fẹ́ lẹ̀. Mo lọ kọ́ ilé ní kọ́sítì. Ó yẹ kó wá dúró dè mí. Náà fi lẹ̀ àti dé wọ́ọ̀ náà ló yẹ kó wọ fún rẹ̀ náà yẹ bá ti fi hàn. Òun náà ní lórí fóònù. Síbò mi nígbà láìláì. Wọ́n ṣì máa wo orí mi ní láti dé wọ́n yẹ mọ́ ní. Ó bẹ̀rù pé kàn ń lẹ̀ kàn ṣì. Wọ́n ṣì máa wo orí mi. Wọ́n ìdí hàn sára. Owó náà lórúkọ. Mi ò fẹ́ ṣí ilé náà lẹ́yìn. Tòtòrí pé wà fẹ́ ṣílẹ̀ gbogbo wọn. Mo máa bá yín rìn gbọ́dọ̀ Ọlọ́run. ṣé tó bá tẹ bá ti lọ tọ́pẹ̀ ṣé ó máa ń yí mi lọ́wọ́ báyìí. Ó lè ṣe máa máa.
Wọ́n máa ṣe bá làkàlà báyìí. But what's up? Yeah, this is yes, sir. Àwọn oníkọ̀ tí máa ń rí tí máa ń tọ́ paint tí máa ń tọ́ fáyìn. Òkè bóyá torí pé ó dẹ̀ jẹ́ òṣó. Tuntun láti fi jáde. Ìbá ti fi àwọn tó lè kọ́nà àṣà. Nígbà tí láwọn kan máa ń fi ẹ̀rọ. Ẹ̀nà. Ó ti sí lójú ní máa ń fi. Ìkọ́nà sí ẹ̀rọ. Ṣọ́n dìlì sí fọ́tò lórí fún mi. Dẹ̀wọ̀n tí mo bí. Ṣé ìgbà tí ó lè ṣẹlẹ̀? Ọ̀lẹ́kan tí ìkíní yẹn mo fi gbé mu nínú rẹ̀. Ìbòdì tún lè lè nà. Ìta àkọ́kọ́ yà ń kú. Àwọn àmàjẹ̀rọ̀ náà wọ́n jàrá kò bá. Látẹ̀bà tí rẹ̀ bèrè lọ́wọ́ mi. Àwọn kan ṣẹlẹ̀ owó. Àwọn òkúnnù. Ọmọ yín ká yìí. Mo kò sí serious ti sún mi. Káàkù serious ni àwọn kò sí ní ọmọ. Olè jù bẹ́ẹ̀ lọ. Lọ́lọ́mọ. Iṣẹ́ lè ju gbogbo mi lọ. Ilé àwọn ògbẹ́dẹ́ bọ̀. Captain Yínká. Ó yí sáà sí mi padà. Bẹ́ẹ̀ni. Tọ́jú ọmọ ká ló jẹ́ òyìnbó. Àgbàyà ni ẹ́. Ok, ó yá kíní yẹn dà. Náà fi lẹ̀ àti de owó náà ló yẹ kó wọ fún rẹ náà Yorùbá ti fi hàn. Òun náà ní lórí Wọ́n fóònù. sì bù mí nígbà láìláì. Ẹ ṣe wọ́n ṣì máa wo orí mi ní láti dé wọ́n yẹ mọ́ ní. Ó jẹ́ rò pé kàn nílẹ̀ ẹ̀kàn ṣì. Wọ́n ṣì máa wo orí mi ní. Wáyé ni wọ́n fara Ṣé rí ní òṣèṣì. Owó náà lórúkọ. Ìjọba tí wọ́n ṣì ní. Ajọ́ máa kọ́ sílẹ̀ ní ọjọ́ máa kú wa ní. kó gbàdánù. Wọ́n kàn ṣì àwọn orí ẹ̀ fún ilẹ̀ fún ìmọ̀ àbára ẹ̀. Ẹ jẹ́ ń ya yín tèmi. Yàwó yà kẹ́kọ̀ọ́ lẹ̀ mọ́ ẹ lára wọn kó lè wọ́n kó lè rí. Ìjọba ìlera ní Mo fẹ́ ṣe. Ìyàlẹ́ pé tọ́lá kọ̀ọ̀kan láti lè sọ fún mo fẹ́ ṣe wọ́n ṣe máa ṣọ́ mi sórí mi mo sọ fún mi sí àwọn orí. Sẹ́ni ẹ̀wọ̀n mọ́tò wa. Màá wá ìmọ̀ mọ́tò. Bí ó ṣe sún wọn sí. Àwọn tó mú yóò ṣe fà. Tá a bá sì mọ́kọ́, bàbá mọ́pọ̀ lọ tí ò bá jókòó, á jùlẹ̀ ní. ọlọ́kọ̀ inú wọn. Nítorí ẹ̀yin máa break nítorí. Nítorí kí ni? Àwọn tí ó sì sa ọlọ́kọ̀ mi wá sílé ayé. Nítorí pé mo ṣe láti wáyé. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀ ni mo sọ wá ní Elédùà. Àwọn nípa yóò dédú A fẹ́ yọ lédùn àpò yìí. Lẹ́yìn pé nítorí pé mi ò ṣe gbọ́dọ̀ wáyé láti wáyé tó lójú máa rẹ̀ rán mi. Àwọn tó lè sọ lọ́kàn mi wáyé. bàbá tí wọ́n tó débi tí mo sọ pé tá a bá mọ́pọ̀ lọ tí ò bá jókòó, á jùlẹ̀ ní. Torí pé mi ò ṣe gbọ́dọ̀ wáyé. Torí pé mi ò ṣó gbọ́dọ̀ wá sílé ayé láti wá jíṣẹ́ tó lè dùn márì lọ́nà. Àwọn tí ó sọ ọlọ́kọ̀ mi wá sílé ayé rè é. N ò ní kọ́ mọ̀ wá. Ọ̀rọ̀ rẹ̀ sáyé. N ò ní ọmọ wá. Àmọ́ nǹkan méjì ni. Lórúkọ ọwọ́ ọlọ́kọ̀ mi. Eégún. Ẹsẹ̀. Nírẹ̀yìn ẹsẹ̀ gìrìgìrì. Àbí? Ọ̀nà nírẹ̀yìn ẹsẹ̀ gìrìgìrì. Gìrìgìrì ó ẹ̀yìn fún mi wá. Ó tán àbùkù. Ó lè mọ̀ sí ẹ̀sìn. Ibi tí a mọ̀ gbé lọ wà. Báyà mi.
kí ni wàá sọ fún mi. wọ́n sì ń lọ wọ́n ti náà àwọn ti wà ọkọ̀ àjà tó bèrè yìí. èmi ló sọ ayé ọmọ ìjọ èmi lálájọ àkọ́kọ́ alájà tó tún bẹ̀rẹ̀ èmi lápẹ̀rán ńlá lọ́wọ́ ńlá lọ́sí àgbà lọ́wọ́ lárò èmi tí mo rò kù mo ta ọkọ wọn mo bá yọrọ fún ìṣẹ̀ṣẹ̀lẹ̀ ọpọlọ tó gbé yóò jọ kọkọ jùlẹ ilé yóò ṣe ń rí ilẹ̀ dasede pe ni Dasede pe ni ọ̀rẹ́ mi lẹ́mí. ilẹ̀ ìwọ́dà ọmọ kílẹ̀ àgbè yín ọ̀nbọ̀ ló ń bọ̀. tó bẹ́ẹ̀ jẹ́ ń sè báyìí ilẹ̀ yẹn dẹ̀ crack ẹ̀dẹ̀ bọ̀ sórí òfurufú fún wa chájì wa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ burúkú sílẹ̀ ọ̀nà kí ni ọ̀rọ̀ burúkú wọ́n sọ fún. ṣé ìwọ náà ti yọ̀dà lẹ́yìn ṣéwò náà ti yọ̀dà lẹ́yìn. tó bá tiẹ̀ pẹ̀lú pé kó wa gbé yẹn mọ̀ ṣé bí èmi ọ̀sẹ̀ mi nìyí. lọ́kẹ́ ẹ̀kọ́ tó kọ́ wa gbé wọn sí bí èmi sì lọ́wọ́ àlẹ́. orí rẹ ni wọ́n wà tí mo fi bá wọn tí mo fi jagun fún wọn orí rẹ ni wọ́n gbé tí mo fi ṣẹ́gun fún wọn orí rẹ ni gbogbo wa jọ wà tí wọ́n fi ṣèlérí fún mi orí rẹ náà látó jọ wà tí wọ́n fi dalẹ̀ mi sọ wáyé kí wọ́n gbóhùn wọ̀ dalẹ̀. ẹni ọlákàjá. lóòótọ́ ṣùgbọ́n lóòótọ́ wọ́n ṣe ṣùgbọ́n àlékèrè. lóòótọ́ lọ ṣe ṣe ti parí mẹ́fà fún wọn ṣèjì jẹ́. bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká múlẹ̀ kẹ́sí dọ̀wọ́ ẹlòmíì ṣẹ̀ra yé ilé táwọn ọmọ ẹni sọ. ọmọ òṣèlú àwọn òṣèlú bẹ̀rẹ̀ àlékèrè fún mi. bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká múlẹ̀ kẹ́sí sọ́mọ ẹlòmíì tẹ́lẹ̀ ní tẹ́lẹ̀ torí àmì tí ọ̀rọ̀ obìnrin bọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí táwọn bá sì kò wá ṣé a máa kó ra ní àwọn ló fa bàbá oṣù kalẹ̀ fún kẹtùtù. láti mí kalẹ̀ ìwò òjòwú nísìnyí obìnrin pọ̀kọ́ ìwà òjòwú. That's the first one. ṣebí ìyá rẹ̀ láṣíwájú àwọn ẹlẹ́yẹ. ṣebí ìyá rẹ̀ láṣíwájú àwọn ẹlẹ́yẹ. kí wàá ló dé tí wọ́n fẹ́ pọ̀kọ́ olórí wọn. kí wàá ló dé tí wọ́n fẹ́ pọ̀kọ́ olórí wọn. ṣebí ìyá rẹ̀ ló jẹ́ aṣíwájú àwọn ẹlẹ́yẹ. ṣebí ìyá rẹ̀ ló jẹ́ aṣíwájú ṣebí ìyá rẹ̀ láṣíwájú àwọn ẹlẹ́yẹ. ṣebí ìyá rẹ̀ láṣíwájú àwọn ẹlẹ́yẹ. kí ló dé tí wọ́n jẹ́ pé wọ́n fẹ́ pọ̀kọ́ olórí wọn. kí wàá ló dé tí wọ́n fẹ́ pa ọkọ olórí wọn. tí wọ́n fẹ́ pa ọkọ olórí wọn. kí wàá ló dé tí wọ́n fẹ́ pa ọkọ olórí wọn. kí wàá ló dé tí wọ́n fẹ́ pa ọkọ olórí wọn. ìyá rẹ̀ láṣíwájú àwọn ẹlẹ́yẹ. kí wàá ló dé tí wọ́n fẹ́ pa ọkọ olórí wọn. so gbọ́ nǹkan tí ìyá rẹ̀ wí ni. so gbọ́ nǹkan tí wọ́n ní ìyá rẹ̀ wí. so gbọ́ nǹkan tó ní ìyá rẹ̀ wí ni. ọlọ́run ti fa bàbá rẹ̀ lẹ̀. wọ́n sì ló fa ọlọ́run ló fa bàbá rẹ̀ lẹ̀. ọlọ́run ló ta lẹ́ni ẹ̀. ìyàwó wọn olórí ẹgbẹ́ wọn. so gbọ́ nǹkan tí ìyá rẹ̀ wí ni. tí wọ́n ní. so gbọ́ nǹkan tó ní ìyá rẹ̀ wí ni. ọlọ́run ló fa bàbá rẹ̀ lẹ̀ fún ògùn ètùtù. ṣé bẹ́ẹ̀ náà? so gbọ́ nǹkan tó ní ìyá rẹ̀ wí ni. ọlọ́run ló fa bàbá rẹ̀ lẹ̀ fún ògùn ètùtù. ilẹ̀ ẹ̀dẹ̀ kọ̀ǹtínú. ìwà òjòwú ìwà òjòwú ló sì ní. ló mú obìnrin pa ọkọ wọ́n ti ń jowú jẹ́lọ́sí. ìwà kíni. ìwà òjòwú ló mú obìnrin pọkọ. bàbá take it slow. ẹ̀kọ́ àgbàlẹ̀ mo fẹ́ kí ẹ rántí pé ẹ̀yin ni kókó ẹ̀mí nìgbín ẹ dákun ẹ má jà sọ òtútù mi ó fàyà o. fàyà.
ẹ má tẹ kíní mọ́lẹ̀. kọ́ lè lọ mọ Ṣẹ́gun nílé ló yẹ mo lè máa lọ sọ máa ń ṣàmú ọmọ wọn náà ló yẹ ó yà wise ó wise. àwa ti yọ lẹ̀kẹ̀ lẹ́sẹ̀ ọ̀ṣọ́dọ̀ wọn rántí yẹn. ó ṣe kó dáná àwọn ọmọ ẹ jẹ́ ká mọ̀ ẹ ló ẹ má yà fọ́tò rárá dáàzì tí wọ́n mọ̀ ẹ ló wọ́n ti gbọ́. Yes, he has my actor. Ó dẹ̀ nínú ilé àkọ́kọ́ tó sọ ẹ má bínú ẹjọ́ I'm sorry sir. Ó ti wá sórí set and as an actor tó ti insult me jẹta àwọn èèyàn ló bá bẹ̀ and I'm still talking to him doing same thing. Gbọ́ kí ló dé táyé náà ṣe bẹ́ẹ̀ Mr. Man do me that. It's here. It's here. Yeah, let's go. Kó dẹ̀ provide ọmọ kó fẹ́ jẹ. Irọ́ makeup lẹ́jẹ̀. Àti wẹ́rẹ́wẹ́rẹ́ ló máa sọ̀rọ̀ ẹ̀ máa fi mọ̀ pé ó sick. Màmá. Irọ́ ló pa ṣáà fẹ́ káwọn èèyàn mọ̀ gómìnà lábùkún ìwọ́dẹ̀ ló pa wá gbé kámẹ́rà yẹn lọ kí n. ìyá mi a kì í gbàgbé níbi títí nǹkan mọ́ ẹnìkan kì í gbálùkù níbi títí. bá lékeleke níbi títí kì í ẹ̀rẹ̀kẹ́ fún òjò lóró náà múgi òjò lóró tàn múlẹ̀ tásìkò bá tẹ́lẹ̀ ìbámu orí ilé lẹ́jọ́ ìyá mi bí mi sáyé lọ.